bólúwa ti fẹ́ o mọ̀mọ́ pọ́ndún àfijọ́ arẹwà tí ń sọjọ́ bí lónìí mo pé òkú ọdún ó sì kó àṣeyẹ Àníkẹ́ dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde wúrà ọlá mo ló gbó bí olúgbógbó tí ń gbó wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé ikú òjijì ò wá nípa ọ ìwọ ò wá ní báwọn kó ní èrèwé àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ́lẹ̀ yípẹ́ lọ́lọ́lọ́hùn ọba ńlẹ́ arẹwà lóbìnrin ọmọ tó ṣe rùmúrùmú bọ́rọ́kọ́tọ́ àfijọ́ arẹwà lóbìnrin ni ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ẹ̀gbin àmọ́lẹ́wà àmọ́ bí òyìnbó mẹ́bí wọn la dára mọ́ fi ti para ṣe gẹ́gẹ́ Àníkẹ́ ò arẹwà bí ìrẹsọ̀ wọn láyé bólúwa ti fẹ́ dákun mọ́ gbádùn tí ò jàre ọdún ẹ̀ lóde ìwọ ò ní rẹ̀lẹ̀ ọmọ ọ̀gá ni àrídùnnú rẹ̀ wà ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ láṣẹ lè dùn márè ọba òhòrè gangan Àníkẹ́ adé olúwa dá mi lọ́lá ọmọ làbákẹ́nu rán mi wá o iye òun ló ní wá kíyọ ó ní Àkànní Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde wọ́n bá ń kẹ́gbọ́n hàn mí dáadáa wọ́n bá ń kó nínú rẹ̀ oníwà ire ọlọ́kan ire aláyé ire tí ń sọjọ́ bí lónìí mo wá kí ọ mo lọ́sẹ̀ ìsàmọ́dún pípé ọdún ayọ̀ ọdún ire ọdún ìdùnnú ló mọ̀ ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba iṣẹ́ rẹ̀ wà ní dojúró wàá mọ̀ rí ṣe ni àìsàn wà ní kàn ọ́ Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ ò kánjú kú wàá dàgbà wàá bẹ́gbẹ́ pé wàhálà lóòjọ́ ni ọmọ aráyé wà nífẹ̀ẹ́ gbà fún lóúnjẹ jẹ ìlú tó wà kò ní gbóná mọ́ ó ní sílẹ̀ tẹ̀ nílé ayé tó wá ilé onílé ọ ọ̀nà oníná ọ wàá pẹ́ láyé kọrin kése ò ní dààmú nílé ayé tó wá ó wá ní báwọn fa ìsàn ló gbà láṣẹ lè dùnmarè ọba ni àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni ìwọ náà máa jèrè ara rẹ̀ wọn ò kú ní mọ̀sáré rẹ̀ àjòlúwa wàá kéré òkò délé ó ní parẹ́ ṣáájú bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé láṣẹ lè dùnmarè ọba ọmọ làbákẹ́ lónìí wá mọ̀ kí ọ lónìí mọ̀ kí ọ lónìí gbèjẹgbẹ̀jọ wípé òkú ọdún may the rest of your life be the best of it yo láṣẹ lè dùnmarè ọba ọmọ làbákẹ́ wá ní kí n bá ọ délé o Àníkẹ́ ò dákun jẹ́ ń bá ọ dénú gádí ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mẹ́bí wà lọ́mọ Èkìtì o Èkìtì kété ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ wa ọmọ ẹkùn mo wá ọmọ ajíbólúgbàlà sọ̀rọ̀ mẹ́bí wà lọ́mọ aládé àwúre ọmọ olókè méjì takọtabo lórí ara wọn mẹ́bí wà lọ́mọ alákòókò àjínú gbọ́ngbọ́ngbọ́n mẹ́bí wà lọ́mọ onílà láti ń fi sákẹ́ ìgìnara wọn ní pọ́rọ́mù ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ mẹ́bí wà lọ́mọ afẹ́wé ṣùgbẹ́ kan gbà kan ẹ̀yìn lọ́mọ wá o ọmọ ẹkùn mẹ́bí wà lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn òkè lábọ́ bá gùn wọ́lọ́ ayé pé ń bá tètè ṣí ń bá bọ́ bá rèdí àgbọ̀n nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ẹ̀yìn lọ́mọ amákàrà sábẹ́bù jẹ èyí ṣe pé àbíṣàhùn èyí ṣe pé àbíṣàhùn rárá ìṣẹ̀dálẹ̀ lè bá bàbá rẹ̀ máa ní ìdí ọ̀yà dùn àròkùn ìdí ọ̀yà dùn àròsà ẹ̀yìn lọ́mọ bàrí nọ́lá ọmọ oníyanyan ọmọ àsọyẹ tán kò tó sòrò Èkìtì onífẹ̀ràn kàbí yan láéláé bíyan bá mọ bí ń tín bí ó bá jògùrọ̀ lọ ẹ̀dá kan jẹ́ ká lọ rẹ̀ fèdìdì jẹ nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ẹ̀yin lọ́mọ àṣàpátá dowó ọmọ àṣàpátá dọ̀là ayé ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ọmọ làbákẹ́ lónìí mọ̀ kí ọ lónìí gbèjẹgbẹ̀jọ wípé òkú ọdún mo lọ òkú ọdún ó sì kó àṣeyẹ ni ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba ǹjẹ́ tán bá ní ta ní nǹkan léwu kí ọlá tẹ̀ kan mọ̀ pé
pé Adésínà lèmi ń jẹ́ Abímbọ́lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.